Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. فيا رب متعني بسوء حروفي ونور بقلبي وسمعي ومقلتي ونور بقلبي وسمعي ومقلتي لا إله إلا الله لا إله إلا الله أنت ما وي أنت ما قيلون وتيدني لا إله إلا الله أوابي لك تعدل دادا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم agbe adua wa latodo baba wa oba lorin sheikh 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 wallahu ya'asumuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-ali al-azim olorun baba si won pele pele amina Allah madam baba baba lorin amen Allah ma wahala won amen Allah ma fitina won amen ati gbogbo awon ba ngola won Allahumma amen Allah ba wa kun won pelu won amen ah balugun mere rin Allah ba shamana won amen baba wa afagba Allah ba ke won amen baba wa laji agba olorun ba ke won amen radiyallahu ta'ala anhu ore wa si agba yi olorun ba ke won amen baba lagbaji olorun ba ke won amen baba lagege olorun ba ke won amen awon oku ti wa na olorun ba ke won amen ere ba lo ku lorun ko ni amen amen rohu min allah wa raiha ورحمة على اللبيب ولي الله ذي وتدي فذاك تاج الأدب وهو مصدرنا كذاك شيخ كمال الدين ذي الملد والشيخ زين لدين الله جامعنا كذاك جميع الشيوخ الدين بلا عدد الشيخ آدم عبد الله ذي قلم كذاك جميع الشيوخ الدين بلا عدد àwọn kan tún bẹ tó ju àwọn ni lọ ó ju wọn lọ wọn ò sì kéwú lọdọ wọn àfáàsì ni wọn nílọrin ni. abudurrahim fa inna allah yarhamu ẹlẹ́fẹ̀bi tó dé ni ẹni amiyan kan. abudurrahim fa inna allah yarhamu. Abiyama fa oniwasi agbaye onitiju afa abudurrahim fa inna allah yarhamu san oniwasi agbaye wa walide ibija il mustafa al mahdi atawon to bi won lo wi wa
walida ibija Mustafa al-Mahdi. Wo ni wa se wahala lori omo olomo kuko. Kaza kasulitono Abdullah ibadahum. Afa wa lo wini Abdullah sulitono kamal dini awon. Wa kullu wa mawati dini lillahi fil biladi. Seri baba ni baba wa laji agba baba lagege baba lagbaji awon kan be lorin won tetira san meteta ni afasi ni won ti won ni alubarika kaza kasulitono abdullah ibadahum. Seri be ti dake je ni olowo jo da fun yin kaza kasulitono Abdullah ibadahum kaza ka jami'i shuyukh ad-din bila adadi. Awon to sanu wa nu ni awon la sadua fun lowo ni aje gbese ka ma sadua fun won ta fi ku laye toro ke bi ba so la awon ni ta lo fe wo wa aqulu Allahu yarhamu man kana murshidina Abu Darrahim kathir al-ilm wa al-naqid. O wa si agbaye imani afna nafa'itha fil islam ya khadim. Gbogbo n tori wa si agbaye ni lafia Olorun lo na fun atesin. Qad dama fi dawati yad'u ila samadi. O wa si agbaye mura wa si lowo lo jade laye. Qad dama fi dawati yad'u ila samadi. Baba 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 to taye wa omo kewo ni wa si agbaye ni tun je. Abuka giya bo anna kullu zimkati. Ah baba yen se wahala. Ila lima wa istashtai min ukashahadi. Ela ko ni ami ya. Kadi ajrada anna siya azulli wa zalali ajetuma wa ajmalana bi thiyabi al-'izz wal majd ajetuma bi kana mukhrijana min salami al-jahli mujtahida wa aulajana bi thiyabi al-'izz wal majd ajetuma bi ma za ma damat mawaddatu alekawa ni wapo ajetuma la yahliku Allahu qalban an dhikri bal wallahu ya'lamu ma ma'lu an al-itdi la tufitini al-baita rabbi ba'da sahibi wa la tala mithautu ra'a ya qasidi wa kun khalifata bil ahli wa al-athari wa qaimu fi al-ashr wal ahad awon ti ma pe olohun ede wa qaimu fi al-ashr wal ahad o to ba karamakallah o gbo yin ya wa amo yan yanju amina bo ba yanju tan Olorun ni je won ori danabu. Amina. Oba ti o ja wo omo olomo te n wa n pe ti o ta fi ri dana. Awon ti inu ni ri danabu. Amin. Nbi aboro de lana. Karamakallah. Oun ni pe ikoko ti won mu.
tamo oba kan nabi yusuf mu alayhi salatu wassalam in wa nba lo in ba lo ngba nabi yakubu wa salwala oyan na fila meji alayhi salatu wassalam anabi yakubu wa pe iwo kini hun o iwo koko odnu minni sumami ikoko si suma nabi yakubu alayhi salatu wassalam ngba to suma nabi yakubu anabi yakubu wa nbi lere iwo koko iwo lo je omo mi qurrata aini aritutu oju mi iwo lo je ifokanbale mi iwo lo je ikoko wa nda lo pe ini akal to yusufa baba jasike bi won ti wi ni baba jasike mi ikoko yi emi ni mo je yusufu halakani allah kama halakal umara iwa nabi yakubu kolon won pa won re bi o ti se pa awon woreri awon alase fi akhir zamani baba digbeyin aye allah sawa alase ni ti wa won yin gbogbo wa la n pariwo won tun nigeria se won tun nigeria se won wa tun se aburo ya won oni be nigeria ti won tun se fun Allah akbar gbogbo an tele tin se joba wa won ti ko gogo family won lo lu oyibo en pe won tan adugo se on adugo wa won wa ba wa tun se lati bi ogoji odun nbo won ti tun se aburo baba won wo lo kole so na be nbi won ba kole si ni won ma tun se o la bi so be yin odo e ja wa na ka ma ti enikan bo tanu wa yin tenu won ba ka ki gbogbo won pa won gbogbo boda kini la dibu fun a ma ro hun pe ohun na mo pe ona le baba hun ni yo tun se Olorun je o da fun Abdulrahman ni Abdulrazaki amen Olorun o san lesan amen gbogbo ona gegere ha won ti mark e won wa mark e be lo pakata lo tulosi n to ti mura mo ni mark e hun wala yowo yowo owo kan lona adetayi o se dede gba temi njade lo se eri kini da fi nwole hun kini ni oda ah won se kokwe te si itani mele gede shop ti be of e tun be wa ase baba to ko shop nbe nbe du kini hun kokko du a pe ah koni wo yi o oko se kini bayi a pe koni wole ise oi to ka ku emi wa pe kin mo so fun yin ani oni wo nbo bi oi tu yi o tu le bayi o si fi bo ile hun bayi o si mo wo kojo bodu lekeji ngba won wo ti pete si wale baba toko kini wa da ku won ke mo bo mi sawara ji diri baba nge ye mo je gbese o cooperative mo je won pe sa mo pe won na ki won dahun subhanama yarani wa yasma'u kalami wa ya'rifu makani wa yasquruni wa la yansani wa ya'rifu makani wa yadhkuruni wa la yansani ta lohun ori inu wa alaji eleke ta lohun omo bi o wa ta lohun omo aye to wa ta lohun omo ntin se kaluku ta olosọ lohun omo subhana man yarani ibi to wa olohun ri o wa yasma'u kalami gbogbo to tin so olohun gbo wa ya'rifu makani aye to wa olohun wo bayi wa yadhkuruni wa la yansani wa ya'rifu makani wa yadhkuruni wa la yansani oba ti rati gbogbo wa wa la yansani ko si gbagbe mi tata kan lo wi nto wi ni tata subhana man yarani
ofini anita fesika ramakalla ane musa nlo munaja bi ti o ti bolohun soro bi munaja rabbahu eru gawani olodo to ti bolohun soro kohun ori be ni bo ba dodo olohun te n ba n soro ba n wi fun ogoji odun ni tin tin pe olohun ko da mi lohun ane musa ni nwoji se ane musa dodo olohun won soro won soro won soro se kalimullahi ni oloro olohun iwo to n ba je musa tan kalamullahi toni na nkan ni si o mo tun mo ko re ni kalimullahi la le musa musa kalimullahi alquranu kalamullahi afa e sokoto ane musa ni wo olohun eru kan ni so fun o bayi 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 olohun ni wo musa okuta to duro ti ni na na ni kan ko fo saharatu ane musa na okuta ni igi okuta fo o tun bo okuta kan nu e olohun ni fo ihun na ale musa tun le ihun na pa ofo o tun bo okuta kan nu e la ilaha illallah olohun ni fo eleketa ohun na ale musa fo eleketa o wa ba tata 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 wa gbe nkan senu tin je lowo tata won ni won pe subhana man yarani wa yasma'u kalami wa ya'rifu makani wa yasikuruni wala yansani wa yasikuruni wala yansani subhana man yarani wa yasma'u kalami wa ya'rifu makani wa yadhkuruni wa la yansani ay jamaa ay ali umar ibn muhammad sallallahu alayhi wa sallam wallahi gbogbo en te wa wa si wa ni to se poro olohun le wa ngbo olohun da yin le jori amina e wa wa ya alqurani ke yo mo se fari pupo lori gbogbo to olohun ba se fun bo ba lowo je le keji lo mo se fari bo ba ni mo je le keji re lo mo se fari bo lo ba laye o yo je le keji re lo mo se fari ke dale ale na lagbako e wa gbo aya yi o a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillahi alladhi hadana lihasa alhamdulillahi alladhi hadana lihasa wama kunna linahtadiya wama kunna linahtadiya laula an hadana Allah laula an hadana Allah laqad ja'ati rusul rabbina bil haqqi wa nudu antilkumul jannatu uristumuha bima kuntum ta'maluna laqad ramakallah apeli kamadu alhamdulillah oro olohun qur'anu nu ona alhamdulillahi alladhi hadana lahasa alhamdulillahi alladhi hadana lahasa alhamdulillahi ope ope adupe fun olohun ope ti eni hadana lahasa
hadana li haza oba to e gbohun lo fona mo wa ka wo gbo bayi ta pe alquran ra lo gbo asi du an gbo koda elomi be laarin ni oni bayi ni ke rojo ta fi pari wa sitan emi ni ngori adupe bọlọrun to fi amana awa na ko la ma fura wa e wa alquran وَمَا كُنَّا لِنَهْتَدِيَ وَمَا كُنَّا لِنَهْتَدِيَ وَمَا كُنَّا لِنَهْتَدِيَ آ باتي جيني تي او منا لولا أن هدانا الله بيبا سولون تو في ومنا لقد جاءت رسل ربنا بالحق amo ojise wa ti wa ba yin pelu ododo won so ba won ohun ti je fun yin won so ba won ohun ti ri fun yin won so ba won ohun ti se fun yin won so fun yin pa le payan a le jiyan awon ojise wa won so fun yin pa le payan lekun a le payan lerin won so fun yin lawon ojise wa won so fun yin pa le niyan la a le deyan la won so fun yin pa le pe eyan mo je eyan a le pe ni ko ma je won so gbo e fun yin wa nudu anti nukumo janna uristumoa bima kuntum ta'maluna lakad ja'at rusul rabbina bil haqq awon je wa de wa bayin pelu ododogun e lo so fun yin ame lo mo e ala da jawal janna e da ko lo jawal janna e jabal nabba o ki wakati mararun won ki asamu dadugo tin oni sura ti won ge ti won ke o ti goju awa farugo won le o wa lo switch elekeje lohun afa to won o to lohun si ni le mamu to hun won bo mba ke fati ato da ogbo eru to da rugba tin je guguru yo ani yasin Allahu akbar ibe o wa kun gelete gbogbo ju titi won je woro koja kini an wanke imam no waste time lawa na ba lo mo ni emi ma fe kin ridi nkan ni kini wite ofi gbogbo e wa di bayi awon omo bu ti se awa ye te wa nwa pe water ta isa ruwala alaji in ba e ri pure water ta isa ruwala won pe dani an witiri mo lo buse wọ́n ní ẹ̀dà ní ẹ̀wí tì rí mọ̀lọ̀ mọ́ òlẹ́gbẹ́ ọjà kó nú ọkọ̀ ká mọ́ lọlé padà yasin aláhùn akbar ó ti wẹ́lẹ̀ kejìnde arrahamanu aláhùn akbar ṣe abájọ tí wọ́n fi wáyìn ọwọ́ akún débi pé àwọn kan bẹ ní maka wọ́n kìkìkì pẹ̀lú omi ojú ìmáàmù ọmọ ẹgbẹ́ wúwú yọ mọ̀ sunkún àwọn tó tó lẹ́yìn ìmáàmù wọ́n mọ̀ sunkún asábúnà wọn kíba ẹ wá wo tiwa sọ́jọ́ra wọn ẹfìwéra wọn bẹ́ẹ̀ ni ọlọ́run ò ní sàbòsí àfàgàwán ọlọ́run ò ní sàbòsí ìláyà ni wá wípé wànúdù àǹtílíkùmù lìjánná tu wọn sì ń pèpè wọn ń pè bẹẹ ni ẹ rí àlìjánná ni àlìjánná tẹ ń ṣàdúrà pọnà ń jẹ wọ ni ọ̀fẹ́ kọ́ orí ìfúnhà bí máa kó ń tán tá màlú nà. wànúdù àǹtílíkùmù lìjánná tu uristumu abima kuntum ta'maluna uristumu abima kuntum ta'maluna ajogbo e fun yin pelu te ba se ni se ni ani mal janna ara wa allah tori gbolo ni baba ti wa janna ko si banu je mo nbo wa wo te nikan to wa pe la ila ye e wo ti e ẹni mọ ara yín
dede se to ba se se ma bi won tin foso dry cleaner dede telominu e ma bi awon bi ma da pere de e ba fowo tan tan gogo e si o ma ko bi kan dede telominu o ma wa bi ra re lege ngba to nkirun bo ro tin ki o ma wa bi ra re lege olorun ni agbawe nja foju gba nja feti gba nja fenu gba nja fokan gba nja femi gba nja fara gba a kan beta kale won gbogbo re won fin gbawe a won ni won ni aljanna to gaju amemi re dada ni gan si ka ma gbon tin wi ladugo mi la be be bi bi ajo jere le iraye je gaja ngbe mi o kilo de ngba ti e se pa ja ni ngbo Wanudu antili komo li jannatu Uristu moha bima kontan tamaluna Bobo matalasi mi mbe, e yu awa bati mpe rungu danu E fa ama keke, tuwa mantel, tuwa mantil rungu e fi wasi Hey, wa mpe rungu Igaya da salati baba lo le salati o kori obe na obe wanudu antili komo li jannatu uristu moha bima kontan tamaluna alaji elege ofe kali janna bi kaluku ba ti se se be lati bi gbe yin sibe Eya li woman Nabi Muhammad sallallahu alaihi wasallam ikoko wani ya yakubu iwo yakubu ini akaltu yusuf baba jas pe mo ba pa yusufu to ay pe mi mo je halakan ya allah kama halaka al aghniyaha fi akhir al zaman qala wallala se un bi o ti lala si awon olowo awon oloro ni gbeyin aye allah Emma go. O tun pe o ri wo Yakubu. Bi n ba je Yusufu. Kolohun o halaka un. Ere bi o ti halaka won talika. Ligbe yin aye. Ko tun wa dake. O ni baba ja si pe mo je Yusufu. To ba ja si pe mo je Yusufu. Kolo won halaka un bi o ti halaka won afa bi o ti pa won afa re o ba digbe yin aye akhir as-samaan fa kola yakubu to nbo wa wi tan anabi yakubu wa ni iwo koko o npe ko pa ore bi o ti paragbajare ko pa ore bi o ti palakasegbe re ah to kaifa yulakuhum bo di o ti pa won re gan Kola zihib Ikoko batu da nabi Yakubu lo O le sa yabu koli umarahu bila imara La ilaha illallah Bi o ti pa wala serenu Ala si oka wabe bi a wureni Mo ni la se kapama Se wala se pama la ilu ni Se wala se pama Awa gan sofi Ofi mua Mo si mura awa awa yi ni won mu bo ba sofi loni bele iba tun wole won tun da yun nu won la ba wa pe kullu dusturin siwa batilun la tadillu fadul ala tufunun kullu dusturin siwa batilun gbogbo òfin ni wọ́n ṣe tán ọ̀kankan ò sì ṣiṣẹ́ nínú ẹ̀. látẹ̀dẹ̀ ló fàdọ̀lá látòfunú nù. a ṣe kúlùdù stúrin gbogbo òfin tí wọ́n ń ṣe ní nàìjíríà yìí. síwáhùn bá ti lọ. tó bá ti yàtọ̀ sí òfin alukurani bá ti lù nọ́nsẹ̀nsì ni gbogbo òfin náà. látẹ̀dẹ̀ ló fàdọ̀lá látòfunú nù. Quran dey wo yi ase fi khairu dini wa dunya
Fima kana wa ma sawfa yakunu. Fi ghayru dini al-Qur'ani. Ori ayat al-kiyama benu ebuchwai. Wa dunya ma'a. Fima kana wa ma sawfa yakunu. Izin benu al-Qur'ani na kuma. Ito ti sele ati ti o tu sele ta ti ma benu al-Qur'ani fi khayru dini wa dunya ma eja won bo yo keu fi ma kana wa ma sawfa yakunu afaga wan oni wa sayab kola agni yahu yahu hum dainum Allah akbar awon oloro ti mo ri to ba just be tin ba gi omo re kolo won halaka won bi o ti halaka won olowo awon loro ah bi o ti halaka won na ni pe won ma be ama gbese o mu won daru awon olowo wa lowo banki ni kora won ti gba lere mejo tin be ona kini akora hotel re to ko sona kini awon jo awon banki ti gba gbese ni o mu won daru shi khairu dini wa dunya ma wa ma sawfa yakunu awala won telika bo ni hilaku ti won bo lohun o se pa won re ikoko ni wa sayabkal fuqara wa laysa ladayhim sabr a telika oni se surma won ni foro won mo lohun mo ile ma fa lo kan le ku olowo pe a fe ke suratul mulk fun yin Emma Ube, awani Emma Ube. Emma Boro Olohun ni halaka Olohun bo unu. Fi khayru dini wa dunya ma'a. Ene ba tin de lori si akelomi ojo ko nbe. Fi ma kana wa ma sawfa yakunu. Fi ma kana wa ma sawfa yakunu. Fi ma kana wa ma sawfa yakunu. Awon ti o ti sele nbo, ti o ti sele. E gbo tolo na tun so nu aya kan pe o ni wa ya khaluku ma la ta'lamuna. Emi Olorun mo tun da won eda kan te mo won. Mo da won eda kan e mo won. Awon na si se bi bi ti gbogbo aye meje ijo tun won ni nbe ti wa yi lororun. Allah. Ategun wa lororun ju. Ile wa lororun ju. Be ba tun de planet ni, awon edo Olorun tin be nbe. To ba gba wa mu, won wa mu oda ni bi era bayi pe kini ani. Mo gbe wa kale bayi. Edo Olorun si ni won. Won be laaye ti won. Fi khayru dini wa dunya ma fi ma kana wa ma sawfa yakunu iwo koko oni bo ba ti pe woro je omo mi ko lo won halaka re bi o ti halaka won afa to ba di gbeyin aye bo lo lohun o se halaka won afa wa sayabqa lil ulama bila taqwa awon afo wa wa laye won wa ni beru olohun mo bila taqwa iberu olohun oni be lara temi nisin iberu olohun oni be lara afa ati le yin na iti o je wa si o sise lara eyin te ngo mo ngba to se pe wa si ta nse fun yin e ri lara awo ta nse ina o je wa si oran yin gbogbo awon agbalagba tan ti lo ni e ba se wa si tin ku bi se gbe wa tun o tuka won wa bere waka gbogbo won wa sukun ekun ni kaluku oba lo le awo sukun mo ru wa mo fi se rider fi khayru dini wa dunya ma e to je pe nu le won quran o si nbe fi ma kana wa ma sawfa yakunu Olorun adupe fun won to da wa sinu islam alhamdulillah
olorun adupe alhamdulillah to ni ka je nti omo kirun fun olorun alhamdulillah olorun adupe to se wa leni ti ogba fun tande mahama fikilele alhamdulillah sallallahu alaihi wasallam olorun adupe fun alhamdulillah oni amo gboro won se ngo ti wa ta wa na ba so olorun adupe fun o alhamdulillah oni amo rese gbe o da won kan won ori gbe olorun adupe fun njo won ti die nikan kan wa apedi sin na ni kolorun di apedi gba ta fi ko laye amina awon kan ise ni won olorun de si won won ko ge nbi atapako nbo ya won ge nbi orun ese nbo ya won ge deku aisa kanu baba sa wona ni kila beze fun olorun ela ba mo olorun eni allahu akbar allahu akbar kila wa le se kila le se ti wa ehana iwa odara gidigbo ti etan nigeria yi kila le se tarakitu lakun amurene imba nabi lo ela ko ni sallallahu alaihi wasallam imura ti o ko laye oni taratu fiikum amuraini mo fi kan be dile fun yin eyin ali umma mi la tadillu man tamassakitu bihima daku to be o wi la tadillu man tamassakitu bihima en gbo kankan laarin oni la tadillu laye laye e ni sonu ma mani ma tamasakito bihima lan tadillu lan lan ninu oyinbo lohun je never lan laye laye e ni sonu anabi ni soro ni o ame wa ni sonu ni o kini ofa ma tamasakitum bihima loke bate ba mejeji mu eni sonu kitaballahi arabi ni be ba gba qur'an mu tenteli tento teru re nba yin ti gbogbo ti mo so sinu e te tayo e wa sunnata rasulni yesi tele lana ne muhammad sallallahu alaihi wasallam gbogbo to ni e ma se e se be ba gba mejeji mu be eni sonu tatagaya wala azmanu ente wa bo wa si tatagayyaru la azmani igbati yi pada wa yugayiru ma'ali insanu igbati yi pada ni awon eyan se nba yi wa tatagayyaru ya afukaru bawo eyan je nba yi be na le ronu na yi pada ila li jahali boni wa yi si ka ronu lupo olorun bayi wọ́n yí padà wọ́n yí lọ bí àyímọ̀ kan. wàhálà lè jáàlù màhálà lè ẹni ni. àyímọ̀ kan ọwọ́ agbáyé lọ́wọ́ mímà ó jòkó mi tó ẹ kí mímà jòkó sí mímà wà lọ jòkó mi tó àyímọ̀ kan jòkó sí. wọ́n máa tẹ̀lé àdìyẹ ọ̀bẹ náà náà sí tá máa má. lọ́gbàdọ́gbà kásẹ̀ ní déédéé ọwọ́ àtàn yẹn yẹn kò sí mọ́. wọ́n tàṣàrà tìlà àrídọ̀ kẹfìrà tìlẹ̀ pọ̀ tìlẹ̀. ká máa wá para ẹni ká máa gúnra ẹni nígò ká máa gúnra ẹni lọ́rùn ká máa tibẹ̀ kú ká máa fọ́ra ẹni lérí ká máa pààyàn ọwọ́ afọ́kalẹ̀. wọ́n lè fi tìǹà tó. àti wàhálà ọfọ́kalẹ̀. fasọ́ra ti ìndà náà sì ló ń bàtà. ẹ̀rí ká pààyàn ká gbúyàn ní gan ká dá wàhálà lẹ̀ ká máa fọ́ bòsojú dídì nísìnyí ọwọ́ àdá ẹgẹ́ bíi eré mọ́dé lọ́dọ̀ àwọn èèyàn. fàákìrọ̀ mọ̀nà àlọ́wọ́ bíi muhammadu. àwọn tí yóò gbọ́ anábì ń pọ̀ wàhálà lẹ́yìn. ẹ tún yóò bú ẹ lẹ́ẹ̀kan sí. sallallahu alaihi wasallam.
e wa je leke to da bi kan nabi o jade si wa sallallahu alaihi wasallam fa akramana allah bi muhammadi afa afa ya ya adam allah hayata e nwo pe ojo yi fe ro beni ololo bo bi telo mi ti wa ame joko be ti joko ni e je abe olohun allah bo ba wa le doro ara re yeju ma lo oba won alaji baba re oba won nuya ni igba ru oko lori iya re disin iye elomi nbe nba ni oko risin o ti jina to wahala ni won se iwo wa be lohun ko gbagbaun lori iya re iya omi opo mbi owo ko mule lanta disin iwo omo be lohun ko lohun ojo mu iya re wo gbe alaja e ma se wahala kan mo mi e ma se wahala kan mo e ma ranje e ma awon basitunu mamudunu lukmanunu e ma ko ma se lodo yin ko ma yi lara yin esi ma fun yin lowo yawo bi esi ma dana ebe ta fun yin e ma lo bi kankan mo iwo be lohun ko lohun o se obe ama enkan yu eleri bu omo kori onde na rafal mangiri bodo nda ko sanu ya mi san baba mi mo wa ndawo mo ndawo asina ti mayu abi kini won nda won wo ra malu owo ti e lo wa poju baba re se nbe soso iya nje baba awa lori waju de eyin lo mo wa ti epo laye inshallah baba to bi onu iya to bi onu won damu ko to debi to de ni ki lo fi san fun won won se fitina ko to debi to de ni ki lo fi se fun won olo primary olo secondary bi poli lolo ni olo yi una mefefa be si poli oko wale o hendi e sendi mefefa oru wale elomi lo university gbogbo to gba lohun na ogbe wale awon iya yi bi won ti ra mu ti won mu ni imu lohun ni na won ti rowo iya re ati baba re se wo lo san fun won iwo na create bi kan nu le re to ba wole se o pe mo asubana ko to di pe wo pe asalatu ha unna nomi ti kan ko ma lo mo salasi ni wo na mu te suba ya razzaqu ya razzaqu ya razzaqu ya razzaqu ya raz ma fa lo mo je oniye awon to fa to lo gba fun won olohun o sabosi won pe ni to olohun to ba so yo se oni ud'uuni astajib lakum e pe mi emi olohun da yin lohun olohun e si soro ko mo sibe mo ijo opo olohun ini won sa dua le yin lohun pe ah o ah e dakun best coach dey le ka mo mo se ida ba le na ba le mo wa duwa ba ti ro ba ran ti taku bi adua nu ba awon wo se pele yin be ba fa dua awon asi ro bi pele yin leri imbo lo ye katakuti e bo lo ro ye katakuti lo ru ka ma pe won be za odi ni si ti won kibo si ye han bi gba to se pe alkiyama ni won wa be ye ba wa nbe awa joko ni olusi bredi longi dajumo bo ti toni olasi won tun ni mo ye ku merin nu keni oni esi wa a se safu mo da si lagba wo ala mo fe ya pe nu ileri bu omo olohun be omo olohun pe ta lo ni nkan gba lodo olohun kon na wo keri e ka wo kale olohun gbogbo awon ti omo na ba wa fona mo won amen said gbogbo awon ti o ki di mo san kankan te gba riwo olohun o fona mo won ni en lo ba si fona mo ni mo na en jo si fona mo en ko le fona mo
la aka yi tin bela da ti won ko da olohun mo tin yi da olohun mo le fi duro ipe wa si mo wa lati gbeti igbeti beya yi talale ni won wa awon ote won be ni alale ni won wa awon kan be ogbomo so won ti wa gan mo amoyo won be ni eyi kan wa wa e a lo pe ti kini be ni e wa ho yan kan Allah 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 en ti o pe ti e iwo pe ti e gbomo ti e Allah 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 e ko se to le je oko ni malaye e te si e wo e ti e jaro wa ye ba bi mo le yin so fun boda re pe boda e ja so ni alau o ye ke yo te si nkan wo na e te si e wo le ma mu o pu be omo yin o pu olohun ni kan ni je ba e gba fa oni aya to yin ba asma'i ya man huwa allah wa man la yusamma dhalika li ismu illa hu aya to yin ba asma'i ya man huwa allah ori aya to bi baba ni aya to yin ba asma'i o ti fun o wa fun sin o fun ni kesro be ni damure damure te yin pe ni sokun oun ni nbe lori e aya tayyibal asma ya man huwa allah aya tayyibal asma ya man huwa allah e jama wa man la yusamma dhalika li ismu illa hu wa man la yusamma dhalika li ismu illa hu abani aya to yibala asma'i mo pe won to moju loko idoti oyi o ko re ri ko si ni yi idoti yi temi re ya man huwa allah ya man huwa allah ya man huwa allah mo pe won to te pe wolo nje allah iwo lolohun won ni o ko olohun 99 names of allah 99 ni eyo kan yokun ko nbe laarin bismillahir rahmanir rahim ko sentoma aya tayyibal asma'i ya man huwa allah baba aja gba ni boyo baba ba di gbogbo e to popo ma wule da mu are pe nbo lo wa le wa nbe o baba ni bo ba sa gba ya pe bismillahir rahmanir rahim أنت تقول لك بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم صلاة ربي وسلامه صلاة ربي وسلامه على أبينا على جيوه